gbólóhùn ọdún mẹ́sàn-án sùúrù tó ní lọ́gọ́rùn ọdún mẹ́sàn-án àti àádọ́ta ọdún ó sì fi gbólóhùn kan fi da gbogbo ẹ̀rù. olóhùn kan péré ló fi ba gbogbo ẹ̀ jẹ́ ó da gbogbo ẹ̀rú lẹ́yìn ọmọ rẹ̀ náà tẹ́rì. kò sẹ́ni tó lo 1,000. Allahu Akbar. kò sẹ́ni tó lo 300. Allahu Akbar. láyé táwa yìí. kọ́nà ti dáyé ó ti fa orí èèyàn síbẹ̀. àmọ́ bí wọ́n ṣe lò ó tí wọ́n ṣe tà nígbà náà làwọn á nílò yẹn. Allahu Akbar. Agége. 950 years. 95 years. Allah.